Pétéru kìíní orí kejì láti ẹsẹ̀ kọkànlélógún sí kejìlélógún Second Peter chapter 2 verses 21 and 22. Nítorí ìdí èyí yes nítorí Kristi jìyà nítorí yín ó fi àpẹẹrẹ nílẹ̀ fún yín pé kí ẹ tẹ̀lé àpẹẹrẹ ọ̀hún ẹni tí kò dẹ̀ṣẹ̀ tí a kò sì gbọ́ ọ̀rọ̀ ẹ̀tì ní ẹnu rẹ̀ rí. Praise the Lord. Gbogbo ibi tí a kà yìí pátápátá mo fi yé wa pé ìwà ni wọ́n tà ń sọ nípa rẹ̀ ìfẹ́ ọlọ́run ẹni a sì gbúdọ̀ máa ṣe àti wípé nípasẹ̀ Kristi o la ti sọ wá di mímọ́ nípasẹ̀ Kristi nípasẹ̀ Jésù Kristi o la ti sọ gbogbo wá di mímọ́ tábàlì kábọ̀ sínú ìfá ìwà mímọ́ jẹ́ àwòrán ọlọ́run ó jẹ́ àwòrán ọlọ́run ohun tí ọlọ́run fi yànjọ ìwà mímọ́ jẹ́ àwòrán ọlọ́run ó jẹ́ ohun tí ọlọ́run fi yànjọ Pétéru kìíní orí kìíní ẹsẹ̀ kẹrìndínlógún. Nígbà kejì ó jẹ́ ìgbé ayé tí a kò sì fún wa tí a kà láṣẹ fún wa ìgbé ayé tí a kà láṣẹ fún wa láti máa gbé ó ní ìwà mímọ́ jẹ́ láì sí rẹ̀ a ò lè wu ọlọ́run láì sí ìwà mímọ́ a lè wu ọlọ́run láì sí ìwà mímọ́ a ò lè rí ojú rẹ̀ láti lè jẹ́ ká máa pàtàkì bí ẹ̀yìn bí ìwà mímọ́ ó ṣe ṣe pàtàkì fún wa a ó rí àwọn ọ̀rọ̀ nínú Pétéru kìíní orí kìíní ẹsẹ̀ kẹrìndínlógún sí kẹrìndínlógún First Peter chapter 1 verse 15-16 First Thessalonians Thessalonica kìíní orí kẹrin láti ẹsẹ̀ kìíní sí kìjìlá pàápàá jùlọ ní ẹsẹ̀ kéje ìkẹjọ àti ìkejìlá Thessalonica kìíní orí kẹrin láti ẹsẹ̀ kéje ó ní nítorí ọlọ́run kò pè wá fún ìwà ìrí ọlọ́run kò pè wá fún ìwà ìrí ṣùgbọ́n ní ìwà mímọ́ first Thessalonians chapter 4 verse 7 ẹsẹ̀ kẹjọ nítorí náà ẹnikẹ́ni tí ó bá kọ́ kò kọ́ ènìyàn bí kò ṣe ọlọ́run jẹ́ sọ fún wa ni pé ẹnikẹ́ni tó bá kọ̀ láti gbé ìgbé ayé ìwà mímọ́ kò ń ṣe ìyẹn ló kọ̀ ọlọ́run ló ṣe kí ni òun ló kọ̀ ní ẹsẹ̀ kejìlá abala àkọ́kọ́ kí ẹ̀yin tó lè máa rìn ìrìn ẹ̀tọ́ kí àwọn tó lè máa rìn ìrìn ẹ̀tọ́ sí àwọn tí ń bẹ lóde ó ń fi ìdí rẹ̀ múlẹ̀ tó fi ṣe pàtàkì fún wa láti máa gbé ìgbé ayé ìwà mímọ́ kí wá ní ìwà mímọ́ túmọ̀ sí nínú ìwé tí a yẹ̀ wò tí ìwà mímọ́ túmọ̀ sí wọn ni wípé ó túmọ̀ sí kí nǹkan mọ́ ó túmọ̀ sí kí nǹkan mọ́ kí ìwà wa dára kí ìwà táwọn òkú tọ́ ní àwùjọ ó túmọ̀ sí kí nǹkan mọ́ kí ìwà wa dára kí nǹkan tá à ń ṣe ìwà táwọn òkú nínú àwùjọ àwọn àtàwọn òkú láwùjọ ó tọ́ ó dára ó sì nígbà mìíràn ìwẹ̀ ó túmọ̀ sí wípé
gbàyè tó kú ọlọ́run ebe orí kọkànlá ẹsẹ̀ káàrọ̀ ìwà mímọ́ ó jẹ́ ìwà ìwàsí ọlọ́run in lifestyle of God. Lifestyle of God tí a gbúdọ̀ máa ṣe àwọn kọ́sìn rẹ̀ a ó rí nínú pétérù kejì orí kẹta ẹsẹ̀ kejìdínlógún ìgbé ayé ta yára sọ́tọ̀ kúrò nínú ẹsẹ̀ sí ọlọ́run Tẹsalónìkà kìíní orí kẹrin ẹsẹ̀ kẹta láìsí rẹ̀ a ò lè wú ọlọ́run a ò lè rí ọlọ́run ébéwù orí kejìlá ẹsẹ̀ kẹrin gbogbo nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì ló fi di pàtàkì bí ìwà mímọ́ bó ṣe jẹ́ ló fi hàn wá tábánikà lọ sínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ní lónìí wọ́n ní ta ni orísun ìwà mímọ́ báwo sì ni àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ṣe lè fi hàn nínú ayé nǹkan méjì wọ́n fẹ́ kí á mọ̀ nínú wọn ìwé tí a ń yẹ̀wò rẹ̀ jábá wo lẹ́wítíkù orí kọkàndínlógún ẹsẹ̀ kejì lóko orí kìíní ẹsẹ̀ karùndínlógójì kọ́rìntì kejì orí karùn ẹsẹ̀ kọkàndínlógún wọ́n á mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé ọlọ́run ò ní orísun ìwà mímọ́ ọlọ́run ò ní orísun ìwà mímọ́ pàápàá jùlọ nílé dúdú orí kọkàndínlógún ẹsẹ̀ kejì ní tó sọ fún wa ni pé bí ọlọ́run tó pè wá sí jẹ́ mímọ́ kí àwa náà jẹ́ mímọ́ ní tó túmọ̀ sí pé ọlọ́run ni orísun ìwà mímọ́ abala kejì rẹ̀ ó ní báwo sì ni àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ sí ní mìíràn báwo ni a ṣe lè fi hàn nínú ayé wa ébéèrè orí kẹje ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n sí kẹtàdínlọ́gbọ̀n ó jẹ́ ká máa gbé ká máa gbé ìgbé ayé wa ní mímọ́ ní àìdàbùkù ní àìlẹ́gàn ní àìléèrí kí a yára wa sọ́tọ̀ kúrò nínú ìrírí ní ìbára lọ́nà tó tọ́ etí ibẹ̀yẹ sọ fún wa ni pé ká rin ìrìn aláìlẹ́gàn ìrìn tí ò lábò ìrìn tí ò ní dọ̀tí nínú ò ní abala ni ìdáhùn sí abala kejì ìbéèrè kìíní gẹ́gẹ́ bí onígbàgbọ́ bó la sì lè fi hàn nínú ayé wa nípa ìgbé ayé wa ìgbé ayé tí ò lábò ìyàyé tí kò ní àbàwọ́n ìbéèrè kejì báwo ni jésù ṣe fi hàn pé ó ní ìwà mímọ́ nígbà tí ó wà nínú ara nínú ayé etí matthew orí kẹrin ẹsẹ̀ kẹrin sí kọkànlá johanu orí kẹrin ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n johanu orí karùn-ún ẹsẹ̀ ogún pétérù kìíní orí kejì ẹsẹ̀ kọkànlélógún sí kejì wíwú tó fi ń yé wa òun ni wípé kí a máa gbé ìgbé ayé tí ó ní ìfẹ́ ọlọ́run tẹ̀sìmọ́tẹ̀sẹ̀ ìgbé ayé tó gbọ́rọ̀ sí òfin ọlọ́run ìgbé ayé tó wu ọlọ́run tẹ̀sìmọ́tẹ̀sẹ̀ tí a bá ní ọmọ ọ̀rọ̀ ọlọ́run a ó lè borí gbogbo àwọn ìdánwò tàbí àbí tí ó bá kojú wa nínú ìlànà kẹta ibẹ̀ gbẹ láti fọ̀rọ̀ ibẹ̀ ni tó dàbí tábìlì ní practical wọ́n láti ní ìrírí wa ní àwùjọ tọ́ka sí àwọn ọ̀nà tí àwa kìrìsìtẹ́nì ti lè ṣe àfihàn ìwà àìmọ́ nínú iṣẹ́ wa
wọ́n ní láti nú ìrírí wa nínú àwùjọ nínú tẹ́tàǹsì wọ́n ní ká tọ́ka sí ọ̀nà tí àwa kìrìsìtẹ́nì tí a fi ń ṣe àmìyàn ìwà ìmọ̀ nínú iṣẹ́ wa ọ̀nà wo la gbà á fún ìyẹ̀mí méjì láti bá a sọ̀rọ̀ sí nínú ìrírí wa ọ̀nà wo la gbà tá a fi ń fi ìwà ìmọ̀ hàn nínú iṣẹ́ wa bí a ní ibi iṣẹ́ ni ládùúgbò ni láàrin àwùjọ ni nínú ẹbí ni yes. Ọtí
bẹ́ẹ̀ lọ àwọn tá a máa ń bá rìn àwọn tí a ń bá rìn ó yẹ ká yẹra fún wọn òní tí wọ́n sọ wọn pẹ̀lú tọ́ka sí báwo ni kìí sẹ́ni sì lè sá fún àwọn ìwà àìmọ́ yìí tábàtì mọ̀ báwo tá a ń bá rìn ìwà wọn ò bá àti gbé ní sọ tí ò bá mu ká yẹra kú lóru àwùjọ bẹ́ẹ̀ lórúkọ jésù ló dára fún wa ní sókè ní tó fi ṣe pàtàkì tí ìwà ìmọ̀ fi ṣe pàtàkì òní wípé ebéru orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá ó ní a ò lè rí ọlọ́run dábàá ní ìwà mímọ́ amósì ìwúrí kẹta ẹsẹ̀ kẹta ó ní kéèyàn méjì àlẹ́rìn papọ̀ láti pé wọn rẹ à ń fẹ́ ìbáṣepọ̀ ọlọ́run à ń fẹ́ kí àwa àtọ́ ọlọ́run ká ní ìbáṣepọ̀ tó dánmọ́rán tá a bá fẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ẹ a gbúdọ̀ lè rí ìwà tó wú ẹ̀yẹ̀ màá pàtó sọ́ sáájú ẹ̀ wọ́n ní ìwà sí ọlọ́run bí ọlọ́run ṣe wú wà tó àwa tí a pè gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run a gbúdọ̀ lè wu irú ìwà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ nígbà tá a bá lè wu irú ìwà bẹ́ẹ̀ orin tó wà ní ìjọ alóòrí karùn-ún ẹsẹ̀ ogún ni ó tó wá sí ìmúṣẹ nínú ayé wa ìjọ alóòrí karùn-ún ẹsẹ̀ ogún ó sọ wípé nítorí bàbá fẹ́ràn ọmọ ó sì ní ohun gbogbo tí ó ti ká ara ẹ̀ ṣe hàn án kí ló pàtó fi fẹ́ràn ọmọ torí pé ọmọ ń gbé ìgbé ayé wà mímọ́ wọ́n sọ pé ó fẹ́ràn ẹ̀ nìkan gbogbo nǹkan tí ọlọ́run ṣe ó ṣe kí ni ó fi han ọmọ nígbà tó wá parí rẹ ó ní kí ọmọ lè ṣe jù bẹ́ẹ̀ lọ tí ìjọba fẹ́ ṣe ju bí jésù kìí ṣe ṣe lọ tí àwọn táwọn pè ní ìjọba fẹ́ ṣe bí jésù ṣe ṣe lọ ìtàkùrọ̀ ní ìtàkùrọ̀ lọ́kọ̀ọ́lọ́ ò ní ìgbé ayé ìwà mímọ́ torí láìsí rẹ a ò lè rí ọlọ́run ẹ jẹ́ ká gbàdúrà yes sorry. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń sọ pé kò sẹ́ni tó mọ́ kò sẹ́ni tó pé so irú bible study báyìí a lè rí àwọn tó máa sọ pé tí ọlọ́run fẹ́ ká ṣe nìyẹn a lè dé standard yẹn a lè ṣe ṣẹ́mọ̀ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a ní láti address pé number one ọlọ́run ni orísun ìwà mímọ́ bó bá tí ì ní jésù nínú ayé rẹ̀ má ti ẹ̀ try bó bá ń try gan wà á try to an extent you fail so and tí ọlọ́run tí jésù bá ti ń gbé nínú wa tí a dẹ̀ ń gbà á láyè tí ó ń dàgbà sí nínú wa èso rẹ̀ ń dàgbà sí nínú ayé wa a máa fi ìwà mímọ́ yẹn hàn it's like a small child that is growing bá a bá náà fẹ́ hùwà mímọ́ tá a ka ọ̀rọ̀ ọlọ́run tá a ti ẹ̀gbẹ́ wá ṣọ́ọ̀ṣì ká tó pọ̀ ká àánú olé ṣó ṣe é ṣe so a ti kọ́kọ́ defeat ẹ̀ mọ́ pé tẹ́lẹ̀ nígbọ̀dì bá sọ ní ìgboro pé à kò sẹ́ni tó mọ́ bẹ́ẹ̀ ni even the christian so called christian will say kò sẹ́ni tó mọ́ and that is just because jẹ́rìí gbogbo nǹkan tá à ń kà bá a ṣe ń kà bọ́nà ń ṣe bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí tá a bá máa fi sí bí àwọn jíjì bíbẹ́ bíbélì ṣe sọ pé ọ̀rọ̀ ọlọ́run jẹ́ bí mirror for us if we don't place it as a mirror before us every day all the time a rí pé bí ayé ṣe ń hùwà bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà làwa náà máa tẹ̀ sí so a ìyẹn ní láti ṣe pàtàkì nínú ìrìn wa pé bíbá ọlọ́run rìn ẹ ti quote Amos 3:3 as we work with God we get transformed ìyípadà yẹn máa gbé bá wa ní ṣùgbọ́n tá a bá ti ní èrò pé kò sẹ́ni tó mọ́ kò sí bọ́lọ̀ ṣe lè ṣiṣẹ́ yẹn nínú ayé wa. Praise the Lord. Ẹ ṣe máa ṣe rí láti fi kọ́ ṣé àwọn tó tiẹ̀ gbé ìgbé ayé ìwà mímọ́ ìyá wà ní ìbéèrè kí ni tó jẹ́ ẹ̀rí tá a lè sọ nípa wọn inú ọkì wọn ló bá ọlọ́run rẹ
ìgbé ayé rẹ̀ sí gbogbo ọlọ́run kó mọ kú nígbà tí ìgbé ayé rẹ̀ gbogbo ọlọ́run ọlọ́run ti dín ìlú kúrò. Èlìjà náà jẹ́ àpẹẹrẹ o, ó bá ọlọ́run ó débi kan ó sí òkè ọdún mẹ́ta àtàbọ̀ nígbà tásìkò ọlọ́run tó sọ fún pé òjò tó ti bóyá ọlọ́run lágbára àti ní pépé òrọ̀lù láì pé níjà ṣùgbọ́n nígbà tí ìyá ayé rẹ̀ kú ọlọ́run ọlọ́run tó kú òjò tó ti bóyá lọ sí bí lọ sí Joshua tó wá bẹ̀rẹ̀ bákan náà nígbà tí Joshua sọ nígbà tí wọ́n já ọmọ ó pàṣẹ kí ọjọ́ dúró ó sì wà ní àkọọ́lẹ̀ títí di òní bẹ́ẹ̀ nígbà tí Jacob orí ta ló tẹ̀wá sọ ó ní ènìyàn náà rárá wá sáà ni ènìyàn náà bíi tiwa sáà ni èlìjà tó tí àwọn wọ̀nyí bá lè wu ọlọ́run nínú ìwà wọn tó sì mi ọlọ́run lórí ìtẹ́ ẹ bá ń sọ wípé a lè wu ọlọ́run ó tọrọ tọrọ rárá rẹ kò sì tí ì mọ nǹkan tó gbàgbé tó ọlọ́run pè wá ní pé ní o ọlọ́run ṣe pè wá tá a di àtúbí lọ́lọ́run pè wá pé inú àtúbí wa a ṣe ń gba jésù ẹgbẹ́ pẹ̀lú àtọ́gbà la ìtò ṣe pàtàkì òní wípé àkójọ rẹ̀ pẹ̀lú òwò kákọ́ ìwà o kákọ́ ìṣirò orúkọ jésù ló dára fún wa ìjẹ́ ká gbàdúrà ìjẹ́ ká sọ fún ọlọ́run olúwa orí ọ̀fẹ́ ni mo béèrè fún àánú ni mo béèrè fún ojú rere ni mo béèrè fún tí ìfìlẹ̀ máa gbé ìgbé ayé tí ó máa wọ̀ ọ́ ní gbogbo ìgbà ibi tí ìgbé láì sí rẹ̀ àwọn lè rí ọlọ́run ọlọ́run ìdílé àpáta ibi ìsáde wa adúgbò kan lọ́wọ́ ẹ̀dẹ́ fún wa ní òwúrọ̀ yìí láti lè kọ́ láti lè mọ̀ nípa ìwà yìí tó ṣe pàtàkì fún wa agbọ́dọ̀ mọ̀ bí ṣe àwòkọ́ṣe nínú ayé wa bá ṣe máa yẹ nínú ayé orí ọ̀fẹ́ táfíìrì ni bẹ́ẹ̀ lórúkọ jésù lọ fi fún wa ògbóni fún olúkọ olúwa ní orúkọ jésù kristi olúwa wa.